fi wì nínú ilé rẹ. Ilẹ̀ jàre mo kí ọ ọmọ tuntun jòjòló. Nítorí pé wọ́n lẹ́ ń bá ti ṣiṣẹ́ ájì pé kò lẹ́sẹ̀ lọ́rùn tiẹ̀. Olúwakẹ́mi Ọlọ́run ó ṣíjú àánú wò ọ́. Gbogbo ohun tó béèrè fún lẹ́lẹ́dùà ó ṣe fún ọ pẹ̀lú ìrọ̀rùn. Gbogbo ohun tí ń jogún èṣù Olúwakẹ́mi kò ní rìnà pàdé rẹ nítorí pé ìwọ ti lọ ṣọkò fàṣetánì ń tiẹ̀. Bó o ṣe sọ tiẹ̀ ló tún sọ tọmọ bẹ́ẹ̀ ló tún sọ fọ́kọ. Ọlọ́run sì ti yọ̀ ọ́ yà ṣètánì ń tiẹ̀ nu èṣù ò ní sí ọ tọmọtọkọ. Alájà mi ó rówó ṣayé torí gbajúmọ̀ without money is nonsense. Màámi ò ní wọ́wọ́ tì owó ò ní wọ́n gbogbo ìgbà tó mọ̀ lò ń lé ayé. Màámi àṣírí rẹ ò ní tú ọ̀tá ò ní sọ́pọ̀ tàǹdì rẹ àlékún ìsìjàbá lẹ́lẹ́dùà ó ṣe fún ọ. Ilẹ̀ òjàre Olúwakẹ́mi tèmi ọmọ yàrá èrè etí abá tẹ fún ọmọ mọ́rílẹ́wà ọmọ aládẹ́rìn ọmọ ndí àpẹ́ ibi wọn la máa sọjà kọ́mọdé òpó ọmọ agúnyẹ́bọ̀gún aya wọn nígbàjá ilé aya tọ́lágbé tó dúró re adúmáradán tèmi fáǹsì tèmi adùn èdè wọn ní bọ́jú bá ṣe méjì àwòrán lé àwọn olówó orí rẹ bẹ́sẹ̀ bá ṣe méjì ayẹ̀nà wọ́n wá ní bíbàdí bá ṣe méjì àjòkó lórí ẹni téńté nílé bàbá tó bí ọlọ́mọ àwọn ọlọ́mọ jíbọ̀rọ̀ tó ti gbàjàbọ̀ Olúwakẹ́mi okú àlọ́bọ̀